èyí ni bí àwọn sójà haúsá ṣe yìnbọn pa Nurhozi àti Adékúnlé Fájuyì nítòsí Olódó lọ́nà Ìwó. ọkùnrin sójà kan wà, kì í ṣe pé ó ti kú o, ó wà láyé di bá a ti ń sọ yìí, ó wà láàyè. Theophilus Yakubu Danjuma ni wọ́n ń pè é, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tí wọ́n bá súnmọ́ nìkan ni wọ́n ń pè é ní T.Y. Danjuma. Ní 1966, ọ̀gá kékeré ni Danjuma nínú iṣẹ́ sójà, kò tí ì nípò gidi kan nínú iṣẹ́ ológun. ṣùgbọ́n bó ti kéré tó nì, àti nítorí pé ọmọ ilẹ̀ haúsá náà lòun náà ń pera ẹ̀, òun làwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n sì jẹ́ ọ̀gá rẹ̀ nínú iṣẹ́ ológun gbé iṣẹ́ ńlá fún. àwọn ta ni ẹ̀gbọ́n ẹ̀ yìí? àwọn wo sì ni ọ̀gá rẹ̀ náà? Muritala Muhammad àti Yakubu Gowon ni. Muritala ló wà nídìí ètò láti fipá gbàjọba lọ́wọ́ Aguiyi Nurhozi. Muritala làwọn aṣáájú haúsá tó kù gbójúlé pé yóò gbẹ̀san ìwà táwọn sójà Ìgbò hù tí wọ́n pa àwọn ọmọ wọn tó wà nínú iṣẹ́ ológun. Muritala ló ti ń sọ kiri pé àwọn yóò gbẹ̀san, kò sì fi bò pé òun kò ní tẹríba fún Nurhozi láíláí bó tiẹ̀ jẹ́ olórí ìjọba jù bẹ́ẹ̀ lọ. bó tilẹ̀ jẹ́ pé òun pẹ̀lú Gowon làwọn aṣáájú haúsá náà gbójúlé, nítorí pé Gowon nípò rẹ̀ ga jù lọ nínú àwọn sójà tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ haúsá nígbà náà. síbẹ̀ Gowon ń fẹ̀sọ̀ ṣe kinní ọ̀hún, ó sì ṣòro kéèyàn tó mọ̀ pé ó wà níbẹ̀ pé ó ń dá sí rárá. bẹ́ẹ̀ òun ló ń ba gbogbo iṣẹ́ tí Nurhozi bá ṣe lẹ́kọ̀ọ́ jẹ́. ṣùgbọ́n Muritala ni gbogbo àwọn sójà Ìgbò mọ̀, òun ni wọ́n mọ̀ pé ó fẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ Nurhozi. bẹ́ẹ̀ kì í ṣe Muritala nìkan o, òun kàn jẹ́ aṣáájú ètò náà ni. ó wáá kó àwọn ọmọ kéékèèké jọ tí wọ́n jẹ́ ọ̀dọ́ nínú iṣẹ́ ológun láti ilẹ̀ haúsá. Joe Garba, Joe Akahan, Shehu Musa Yar'Adua, Ibrahim Babangida, Alabi Isama láti Kwara, Muhammadu Buhari, Mamman Fasta, Muhammadu Renawa, Bisala Iliya, Muhammadu Shuwa àtàwọn ọ̀dọ́ sójà tí wọ́n jẹ́ ọmọ haúsá. lẹ́yìn tí wọ́n ti ṣèpàdé wọn títí tí wọ́n sì ti ṣàlàyé láàrin ara wọn, wọ́n fọjọ́ sí ọjọ́ 29 oṣù keje ọdún 1966, May 29, 1966. wọ́n lọ́jọ́ náà làwọn yóò gbẹ̀san táwọn yóò fìbọn gbàjọba lọ́wọ́ Nurhozi. níbẹ̀ ni wọ́n ti gbé iṣẹ́ ńlá fún Danjuma pé kó ṣe. iṣẹ́ tí wọ́n gbé fún un ni pé kó tẹ̀lé Nurhozi, kó sì mọ gbogbo ìrìn ọkùnrin náà. bó bá sì di òru, kó ṣáájú àwọn sójà tí yóò wá láti Abẹ́òkúta, kó sì rí i pé òun lòun mú Nurhozi nílé ìjọba. bó bá ṣe pé nǹkan rí bó ṣe yẹ kó rí ni, kì í ṣe Danjuma ni yóò tẹ̀lé Nurhozi lọ sí Ìbàdàn, nítorí òṣìṣẹ́ kékeré ló jẹ́ láti iléeṣẹ́ àwọn ọmọ ogun ilé wa, ìyẹn àwọn ámì. bẹ́nikẹ́ni bá fẹ́ tẹ̀lé olórí Nàìjíríà láti ẹ̀ka iléeṣẹ́ tiwọn, Yakubu Gowon tí í ṣe olórí àwọn sójà nígbà náà ló yẹ kó bá a lọ. ṣùgbọ́n nítorí pé àwọn Gowon àti Muritala ti mọ ohun tí wọ́n fẹ́ ṣe, Danjuma ni wọ́n tì síwájú. ohun tí wọ́n sì sọ fún Babafẹ́mi Ògúndípẹ̀ tí í ṣe igbákejì Nurhozi nígbà náà ni pé kò dáa kó lórí sójà má sí nílé nígbà tí olórí Nàìjíríà bá jáde. nítorí bẹ́ẹ̀, gbogbo ìrìn tí Nurhozi ń rìn lọ́sàn-án, gbogbo bó ṣe wà nípàdé àwọn ọba tó bá wọn sọ̀rọ̀ tínú gbogbo wọn dùn, tó ya fọ́tò pẹ̀lú wọn lóríṣiríṣi, gbogbo bó ṣe lọ sí iléèwé Mayflower tó rí Táìṣó láàrin, gbogbo bó ṣe ń rìn lọ tó ń rìn bọ̀, òun àti Adékúnlé Fájuyì tí ṣe gómìnà Western Region, gbogbo ẹ̀ làwọn sójà ọmọ haúsá tí wọ́n ń ṣọ́ Nurhozi àti Fájuyì ń fi ránṣẹ́ sí Danjuma, tí ìyẹn sì ń fọ̀rọ̀ náà ránṣẹ́ sí àwọn Muritala lẹ́kọ̀ọ́. kò sí kinní kan tó ṣẹ̀yìn àwọn ẹ̀ṣọ́ sójà yìí. gbogbo bí Nurhozi àti Fájuyì ti ń sọ̀rọ̀, gbogbo bí wọ́n ti ń mutí, gbogbo bí Nurhozi ṣe gba yàrá tirẹ̀ tí yóò sùn lọ, tí Fájuyì náà gba yàrá tirẹ̀ lọ, tí wọ́n sì tilẹ̀kùn pa, gbogbo ẹ̀ làwọn sójà yìí mọ̀. bí wọ́n sì ti ilẹ̀kùn mọ́ Nurhozi, lọ́kàn nínú wọn ti yọ jáde. ó lọ bá Danjuma níbi tó wà, ó ní Nurhozi ti sùn o, Fájuyì náà ti sùn, gbogbo àwọn ọ̀gá sójà tó tẹ̀lé wọn pátá àwọn náà ti sùn lọ. níbi aago 2 òru, Danjuma kúrò níbi tó wà,
ó sì rìn gbẹ̀rẹ̀ wá sí ìtòsí ilé ìjọba níbi tí Nronsi sùn sí. Ó mú àwọn sọ́jà ọmọ haúsá bíi mélòó kan dání pẹ̀lú ìbọn wọn. Wọ́n wá ń dúró de Muhammadu Renawa tó ń kó àwọn sọ́jà púpọ̀ bọ̀ àti ìbọn machine gun láti Abẹ́òkúta. Nígbà tó tó bí aago 3 òru, Danjuma pàṣẹ fáwọn sọ́jà tó kó dání pé kí wọ́n yí ilé ìjọba náà po. Bẹ́ẹ̀ làwọn sọ́jà náà wọlé ìjọba yìí, kò sì nira fún wọn láti wọ̀ nítorí pé àwọn Gowon, Muritala àti Danjuma ti ṣètò láti rí i wípé gbogbo àwọn ẹ̀ṣọ́ tí wọ́n kó síbẹ̀ ọmọ haúsá ni gbogbo wọn. Kò ju aago 3 lọ lóru yẹn náà nígbà tí olórí ìjọba Nàìjíríà Nronsi gbìyànjú láti yọjú lórí òkè ilé tó sùn sí. Nígbà tó sì wo ìsàlẹ̀, ó ráwọn sọ́jà kan tí wọ́n ń rin ìrìn ìfura. Ó rí wọn tí wọ́n ń sáré sọ́tún tí wọ́n ń sáré sósì, ó sì rí ìbọn lọ́wọ́ wọn. Kí làwọn sọ́jà yìí ń wá kiri bẹ́ẹ̀? Ṣé àwọn kò sì rí Nronsi nítorí ó ti paná inú yàrá tó sùn? Òun nìkan lòun lè rí wọn láti orí òkè tó wà. Nígbà tó tún rí àwọn sọ́jà náà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, ó sáré padà sínú ilé, ó sì mú ìbọn ìléwọ́ rẹ̀, ó yìn ín sápá ibi tó ti rí àwọn sọ́jà yìí, ń làwọn yẹn bá sá lọ. Àwọn sọ́jà tí Danjuma kó wá nìyẹn. Ṣùgbọ́n nítorí pé àwọn tí wọ́n ń retí kò tí ì dé láti Abẹ́òkúta, wọn kò lè bẹ̀rẹ̀ ìjà, ìyẹn ni wọ́n ṣe sá lọ. Ó lè kí ìjà àgbà kó má ṣe lójú fìrí. Nronsi mọ̀ pé kí àwọn sọ́jà tó lè máa rìn kiri bẹ́ẹ̀ yẹn nílé ìjọba láàrin òru, wàhálà kan ti wà nìyẹn. Ó farabalẹ̀ díẹ̀ sí. Níbi tó ti ń ronú ohun tó ṣẹlẹ̀ ní tẹlifóònù ẹ̀ ti ró, ló bá sáré gbé ìyẹn tẹlifóònù tó wà nílé ìjọba. Ọ̀gá àwọn sọ́jà tí wọ́n wà nídìí ètò ìbánisọ̀rọ̀ láàrin àwọn ológun ló pè é. Ohun tó sì sọ fún ni pé àwọn sọ́jà kan ti pa àwọn ọ̀gá wọn lábẹ́òkúta o. Wọ́n sì ti gbé mọ́tò 3, wọ́n gbé machine gun ńlá, wọ́n sì gbé mọ́tò ìjagun míì sí i. Bẹ́ẹ̀ ni wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ́jà dání. Wọ́n ní wọ́n ti ń bọ̀ nílé ìjọba nìbàdàn kí olórí Nàìjíríà náà tètè mọ ohun tí wọn yóò ṣe o, nítorí irú wàhálà bẹ́ẹ̀ náà ti ń lọ lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Ó sì dàbí pé àwọn sọ́jà náà fẹ́ gbàjọba ní o. Nígbà náà ni Nronsi sáré wọ aṣọ rẹ̀, ó múra bí ológun, ó múra bí olórí Nàìjíríà. Òun náà dúró tìjàtìjà. Ó ní ikú kan kò ní pa àgbà kí wọ́n má bá po olórí ẹ̀ níbẹ̀. Ó lóhun tó bá ń bọ̀, ilé ìjọba níbẹ̀ ni yóò bá òun kò ní ibì kankan sá lọ. Lẹ́yìn tó múra ló bọ́ síta, ó jókòó sínú pálọ̀ ilé náà. Ó ní kí wọ́n jí Adékúnlé Fájuyì fóun. Ẹnu ya Fájuyì nígbà tó rí Nronsi nínú aṣọ ológun. Kí ló dé ọ̀gá? Nìyẹn bá ṣàlàyé fún un. Lòun náà bá sáré wọlé, ó mú ṣòkòtò dúdú kan wọ̀, ó sì wọ jákẹ́ẹ̀tì àwọn alákọ̀wé kan lé lórí. Òun náà sáré jáde. Bẹ́ẹ̀ ni Nronsi tún pé Hillary Njoku, ọ̀gá àwọn sọ́jà tó fẹ́ fi ṣe olórí àwọn sọ́jà pátápátá lọ́jọ́ kejì. Ó ní kó múra kó máa bọ̀. Ẹnu sì ya òun náà nígbà tó débẹ̀ tó rí Nronsi nínú aṣọ ọ̀gá àwọn ológun. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ronú ohun tí wọn yóò ṣe. Fájuyì ní kí òun kọ́kọ́ rán ẹ̀ṣọ́ òun lọ wo bí ìta ti rí. Ìyẹn lọ súẹ́súẹ́, ṣé mọ́là ni? Kò sì pẹ́ ló padà wá. Ó ní kò sí kinní kan níta o, òun kò rí nǹkan kan rárá. Bẹ́ẹ̀ irọ́ ló ń pa fún wọn o, nítorí tó bá jẹ́ àsìkò náà ni wọ́n múra láti jáde kúrò níbẹ̀. Ó ṣeé ṣe kápá àwọn Danjuma má ká wọn. Nígbà tó ṣe díẹ̀, Hillary Njoku lóhun yóò tètè máa lọ sékòó. Òun yóò máa lọ sí olú iléeṣẹ́ òun. Ṣé òun ló lórí àwọn ológun tí wọ́n ń rí ṣètò ààbò gbogbo ìlú Èkó níbẹ̀? Ó sì mọ̀ pé bí òun bá gúnlẹ̀ sékòó, òun yóò rí nǹkan kan ṣe sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n bó ṣe ń múra láti jáde, bẹ́ẹ̀ ni iná kan yọ lọ́ọ̀kan, ó dojúkọ ilé ìjọba. Adékúnlé Fájuyì sì sọ̀rọ̀, ó ní wọ́n ti di wà mọ́. Njoku ní òun kò ní dúró máa o, kó òun tètè lọ káwọn mọ́tò tí wọ́n ń wò náà tó wọlé. Ń ló bá ṣílẹ̀kùn, ó jáde síta. Bó ti rìn súẹ́súẹ́ díẹ̀ báyìí pé kóun lọ síbi mọ́tò tí wọ́n ní kóun lò lọ, ìbọn dáhùn láti ọ̀nà jíjìn bíi 3 ni, tako tako tako. Ọkùnrin náà sáré ṣubú sílẹ̀, ó ń lákòrò lọ. Ṣùgbọ́n kó tó rìn díẹ̀, òun náà ti mọ̀ pé iná ti mọ́ òun, ìbọn ti fà á ní itan yà. Ń ló bá kí eré mọ́lẹ̀. Ògiri tó sì ní bábù wáyà ńlógún sọdá sódì kejì. Àwọn wáyà tí ìṣókun ara rẹ̀ sì túbọ̀ já ara ẹ̀ putuputu. Ṣùgbọ́n ó sá lọ o. Nínú ilé lọ́hùn ẹ̀wẹ̀,
ìdààmú bá gbogbo àwọn tí wọ́n kù síbẹ̀. Ṣé àwọn náà kúkú gbúròó ìbọn bó tiẹ̀ jẹ́ pé aago 6 òwúrọ̀ ti kọjá síbẹ̀ páropáro ní gbogbo àdúgbò náà dá. Kò sì sọ́nà tẹ́nìkan fi lè wá gba Nronsi àti Fájuyì sílẹ̀. Adékúnlé Fájuyì dìde nàró, ó sáré gun orí òkè ilé náà lọ, ó gbé jíìn nìkan jáde, ó sì tú sọ́fun gọ́ọ́gọ́ọ́gọ́. Ó fẹ́rẹ̀ mu ọtí inú ìgò náà tán pátápátá. Ó padà sí ibi tí Nronsi wà. Wọ́n sì bẹ̀rẹ̀ sí tẹlifóònù káàkiri. Wọ́n tẹlifóònù sí Ojukwu nílẹ̀ Ìgbò, wọ́n tẹlifóònù sẹ́kọ̀ọ́, wọ́n tẹlifóònù sí Efang ní Kaduna. Wọ́n ṣáà ń fẹ́ kẹ́nìkan dìde láti wá gba àwọn. Níbi tí wọ́n wà yẹn, hẹlikọ́pútà nìkan ló kù tó lè gbé wọn jáde. Ṣùgbọ́n kò sí bí hẹlikọ́pútà yóò ṣe fò níbẹ̀ táwọn sọ́jà wọ̀nyí kò ní fìbọn já a bọ́. Lẹ́yìn táwọn sọ́jà wọ̀nyí ti yí ilé náà po pátápátá, Danjúmọ̀ ní kí ọ̀kan nínú àwọn tí wọ́n ti ń ṣọ́lé náà tẹ̀lé òun lọ síbi tí òun ti lè fóònù níbẹ̀. Níbẹ̀ ló sì ti tẹlifóònù sí Yakubu Gowon lẹ́kọ̀ọ́. Èyí sì lọ̀rọ̀ táwọn méjèèjì jọ sọ. Danjúmọ̀ ní, ọ̀gá, a ti yí ilé náà po, àwọn sọ́jà mi sì ti wà níbi gbogbo. Mo fẹ́ wọnú ilé báyìí láti lọ mú ọ̀gágun àgbà pátá. Yakubu Gowon béèrè lódì kejì, ṣé o lérò pé ẹ lè ṣe iṣẹ́ náà tí kò ní bu yín lọ́wọ́ o? Danjúmọ̀ sì fèsì báyìí pé mo lè ṣe dáadáa, mo lè ṣe dáadáa. Lẹ́yìn náà ni wọ́n da èdè Haúsá palẹ̀. Ẹni tí kò bá sì jẹ́ Haúsá kò lè gbọ́ ohun tí wọ́n ń sọ. Bí wọ́n ti sọ bẹ́ẹ̀ tán ni Danjúmọ̀ wọlé tọ̀ olórí Nàìjíríà náà lọ. Ó sì bá òun àti Adékúnlé Fájuyì àtọ̀gá àwọn sọ́jà kékeré kan tí wọ́n ń pè ní Andrew Nwankwo. Kíá ni wọ́n súnmọ́ Nronsi. Danjúmọ̀ ló ṣáájú, ó sì sọ báyìí sí Nronsi, ọ̀gá, àwọn sọ́jà kan wà tí wọ́n fẹ́ fìbọn gbàjọba. Mo wá láti mú yín lọ kí wọ́n má bàa pa yín ni o. Ẹ dìde kí ẹ tẹ̀lé mi kíá. Nronsi kò dá lóhùn, ṣé ó mọ̀ pé irọ́ ló ń pa fóun. Lẹ́yìn náà ni Danjúmọ̀ ṣe àmì sọ́kan nínú àwọn sọ́jà tó tẹ̀lé. Ìyẹn sì súnmọ́ Nronsi. Ó yọ ìgò dúdú tíyẹn fi sójú. Bẹ́ẹ̀ ló gba ìbọn ìléwọ́ tó wà lọ́wọ́ ẹ̀. Ó sì tún gba eré oníke ọ̀ọ̀nì kékeré kan tí wọ́n ń pè ní ṣálì tí Nronsi máa ń mú lọ́wọ́ kiri. Lẹ́yìn náà ni wọ́n tì í síwájú. Nígbà tí wọ́n sì dé ẹnu ọ̀nà, Nronsi fi ìgboyà béèrè lọ́wọ́ Danjúmọ̀ pé kí lẹ fẹ́ gan-an? Danjúmọ̀ dáhùn pé a ti mú ọ báyìí. Ṣebí ẹ̀yin lẹ pa àwọn aṣáájú wa nínú oṣù kínní ọdún yìí. Bẹ́ẹ̀ ni o kò sì ṣe kinní kan láti jẹ́ káwọn tí wọ́n dá ẹ̀ṣẹ̀ náà jìyà. Ó kò lè ṣe nǹkan kan sí nígbà tó ṣe pé ìwọ náà wà lára wọn. Nronsi ní, ìwọ náà mọ̀ pé ọ̀rọ̀ tí ò ń sọ yìí kì í ṣe òótọ́. Ó mọ̀ lọ́kàn ara ẹ̀ bẹ́ẹ̀. Àbíta ló ń sọ ìsọkúsọ bẹ́ẹ̀ yẹn fún ọ. Danjúmọ̀ ní, irọ́ ló ń pa, irọ́ ló ń pa, ọ̀bọ ló ń pè wá látọjọ́ yìí. Ṣé bí o sọ fún wa pé inú oṣù kejì ọdún la máa pa wọ́n? Kí ló dé tí o kò jẹ́ ká pa wọ́n? Àsìkò ti tó tí wọn náà máa jìyà ẹ̀ṣẹ̀ nìyẹn. Báyìí ni wọ́n ti Nronsi síwájú tí wọ́n sì sọ pé àwọn kò ní kinní kan ṣe pẹ̀lú Fájuyì. Àwọn yóò kàn fàwọn sọ́jà sọ, àwọn yóò sì lọ tì í mọ́lé ni. Ṣùgbọ́n Fájuyì takú. Ó ní ibi tí wọ́n bá fẹ́ gbé Nronsi lọ náà ni kí wọ́n gbé òun lọ. Nígbà tí Danjúmọ̀ sì ti gbà á níyànjú láti padà sẹ́yìn, tọkùnrin jagunjagun náà kò gbọ́. Ó ní kí wọ́n máa kó gbogbo wọn lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ju Nwankwo sínú mọ́tò Land Rover kan. Mọ́tò náà ló ṣáájú. Wọ́n ju Nronsi sínú mọ́tò bọ́ọ̀sì kan, ìyẹn tẹ̀lé. Wọ́n sì ju Fájuyì sínú bọ́ọ̀sì míì tí ìyẹn sì tẹ̀lé àwọn méjì tó ṣáájú. Ìgbà yẹn ni mọ́tò àgbárígo àti Land Rover káwọn sọ́jà kún inú ẹ̀ bámúbámú ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀lé wọn. Danjúmọ̀ kò bá wọn lọ, ṣùgbọ́n ó ti pàṣẹ ohun tí wọn yóò ṣe. Nígbà tí mọ́tò náà kúrò nílé ìjọba Alágòdì, kàkà kó yà sọ́wọ́ ọ̀tún, ọwọ́ òsì ló yà sí, ọ̀nà Ìwó ló doríkọ. Nítorí pé àwọn sọ́jà Haúsá náà ti mu ọtí yó, bí wọ́n ti ń lọ ni wọ́n nu àwọn èèyàn náà nínàkúnà. Wọn kò fojú àánú wò wọ́n rárá. Àti kòbókò, àti irin, àti ìdí ìbọn, gbogbo ohun tó wà lọ́wọ́ wọn ni wọ́n fi ń lu àwọn èèyàn náà. Abúlé Olódó làwọn náà ti dúró. Ṣé nígbà náà abúlé náà kò sí láàrin ìlú, ṣùgbọ́n lásìkò yìí ìlú Ìbàdàn ti fẹ̀dé Olódó. Àwọn ará abúlé náà ń wò wọ́n fẹ̀tòfàtẹ̀, ìyẹn kò sì fọkàn àwọn sọ́jà náà balẹ̀ ni wọ́n bá tún rìn síwájú díẹ̀. Abúlé Kúmápà yìí ni wọ́n sì ti dúró.
níbẹ̀ ni wọ́n ti yà sọ́nà inú igbó. Wọ́n já àwọn ọ̀gá sójà mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀, wọ́n sì tì wọ́n síwájú, wọ́n nà wọ́n bí wọ́n ti ń lọ. Bí wọ́n ti ń fìdí ìbọn gbá wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń gbá wọn lójú tí wọ́n sì ń tutọ́ sí wọn lára. Ariwo tí wọ́n ń pa ni pé, kí ló dé tí ẹ pa àwọn èèyàn wa? Bí ẹ bá ti lè sọ fún wa, a máa fi yín sílẹ̀. Kò sẹ́nìkan tó dá wọn lóhùn, àfi Fájuyì tó ń bẹ̀ wọ́n, tó ń sọ pé ohun tí wọ́n fẹ́ ṣe yìí ò dáa o. Nígbà tí wọ́n dé ibi odò kékeré kan báyìí, Nrosi wọ́ inú odò náà kọjá sódì kejì, ṣùgbọ́n Fájuyì ṣubú láàrin odò náà. Níbẹ̀ làwọn sọ́jà Haúsá náà sì ti yìnbọn fún un, nínú odò náà ló sì kú sí. Ohun tí yóò ya èèyàn lẹ́nu jù ni pé ọkùnrin sọ́jà tó jẹ́ pé òun ni olórí ẹ̀ṣọ́ aide de camp fún Nrosi, Lieutenant Bello lórúkọ ẹ̀, òun náà wà nínú àwọn tí wọ́n ń lọ pa Nrosi. Nígbà tí wọ́n sì mú Nrosi dé ìdí igi tí wọ́n ti fẹ́ yìnbọn fún, Bello yìí ló rọra fetí kó ń wá kọ létí pé kó máa sá lọ ní tiẹ̀ nítorí ọ̀rẹ́ ni wọ́n. Ó ní kó má dúró o. Nìyẹn bá gbé eré dà sí lóòótọ́. Àwọn sọ́jà tó kù fẹ́ lé, ṣùgbọ́n Bello ní kí wọ́n jẹ́ kó lọ. Lẹ́yìn náà ni wọ́n dé ọ̀gá rẹ̀ mọ́gi. Sergeant Major kan sì pariwo táwọn ológun máa ń pa. Bẹ́ẹ̀ ni wọ́n dáná ìbọn bo ọ̀gágun àgbà Johnson Thomas Umunakwe Agui Nrosi, olórí Nàìjíríà tó ṣèjọba látọjọ́ 16 oṣù kínní ọdún 1966 títí di ọjọ́ 29 oṣù keje ọdún 1966. Ṣùgbọ́n kí ló dé táwọn sọ́jà Haúsá náà yìnbọn pa Adékúnlé Fájuyì gan? Kíní kan wà nídìí ọ̀rọ̀ náà jàre. Báwo ni ikú àwọn méjèèjì yìí ṣe wá di ogun abẹ́lé? Ẹ tún pàdé wa láìpẹ́ jọjọ. Ọláyíwọlá Alága ló ń ṣèwádìí ìtàn ogun abẹ́lé yìí fún Ibùdó Àgbáyé fún Àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. Ẹ kú kalẹ̀.